The Prophet Muhammad, may God bless him and give him peace, taught us, اطلبوا العلم من المهدي إلى اللحد. Seek knowledge from the cradle to the grave. Muhammad صلى الله عليه وسلم taught. Muhammad صلى الله عليه وسلم taught. اطلبوا العلم من المهدي إلى اللحد. اطلبوا العلم من المهدي إلى اللحد. اطلبوا العلم اطلبوا العلم اطلبوا العلم من المهدي إلى اللاح. From the cradle to the grave, seek knowledge, seek knowledge, seek knowledge. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها النبي إنا أرسلناك شاهدا ومبشرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا وبشر المؤمنين بأن ولا تطع الكافرين والمنافقين ودع أذاهم وتوكل على الله وكفى بالله وكيلا. أعوذ بالله من الشيطان الرجيم. إنا أرسلناك شاهدا ومبشرا ونذيرا لتؤمنوا بالله ورسوله وتعزروه وتوقروه وتسبحوه بكرة وأصيلا. صدق الله العظيم. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين وكفى والصلاة والسلام على خير خلق الله محمد المصطفى صلى الله عليه وسلم وعلى آثار الأنبياء والرسل وعلى آله وأزواجه وذرياته وعلى كل من آمن بمحمد صلى الله عليه وسلم وسلك مسلكه إلى يوم الدين. ما بعد، إخواني وأخواتي بالله، السلام عليكم ورحمة الله وبركاته. وعليكم السلام ورحمة الله وبركاته. الحمد لله. الحمد لله. الحمد لله رب العالمين. فوريتي عنه تيولا وبات السفوة نيجي دوبن لدك بريفراوة وبات دين. الحمد لله. ويناني أكون بي لتقبل سبي لولو أمالوريو. الحمد لله. سيداني جسفوة. اللهم آمين. بيتي أفيت تسواجو وقفات تربوية مسيرة النبوية الشريفة. وقفات تربوية مسيرة النبوية الشريفة. ولكي أفهم إتانبي نيلانا إريني تويا تسعان كان صوتنا لسان. وقفات تربوية معسيرة النبوية الشريفة. إتانا محمد صلى الله عليه وسلم أفي يهو نيلا نيريني تو ياتو سيبا أن كان صوتا لدادا فين درسي أقبالو تريب سيرا نينو يدي لرباوا إتوما إني طريق أنا
in literal meaning. Way. Atuma je khuluk. Character, behavior. Asma je hayat, life. Ikwaji kowasi yida kwembe ti omu. Ona tana bi to. Oye kata be abe oye kato. Oye kato. Iwa anabi. Oye kawu abe wu. Oye kawu. Igbesi aye re. Oloni lakodi kana lakun. Laqad kana lakum fi rasulillahi uswatun hasana liman kana yarju Allah wal yawm al akhir wa dhakara Allah kathira. Olorun be mila tarojisi Olorun fi rasulillahi uswatun hasana awon ariko sere to po liman kana yarju Allah wal yawm al akhir adabakon wala to kono al kiyama wa dhakara Allah kathira. Sira itane Muhammad sallallahu alaihi wasallam enti o ba ti le ma o masla o islam masla wana ta kusle ni to binu opolopo awon afa ta pe la awon afa wa awon mata nabi sallallahu alaihi wasallam. Bí ẹ bá ṣe jẹ ìdùnnú tàn án náàbì sí islam ó ṣe yé sí ilẹ̀ ọ̀kọ́ ni ó ṣe yé sí ilẹ̀ ọ̀rọ̀ ilé ayé ó ṣe rí yé sí torí díẹ̀ agbègbè mo fẹ́ gbé yín rìnlẹ̀ ni òun náà ni ahmiyatu sirati nabawiyati sharifati fi ayati lil muslimin aw fi ayati lil ummati lil islamiyya أهمية سيرة النبوية الشريفة في حياة الأمة الإسلامية. أنت بتحكي إنت، إبسي أيا نبي، إنه إبسي أيا مسلمي. أري، importance of life based off prophet in the level of Muslims, the level of Ummah. أفهمي بني أهداف سيرة النبوية الشريفة. The aims objective. Idi awon asun ta fi nko sira kilode tayin bodo mo npa itan gbe sayana Muhammad sallallahu alaihi wasallam yen ni agbe da fe gbera wa re leni ni ya 2001 wami wol assembly. All assembly of Muslim youths. Wọ́n ṣe program fún àwọn afá Nàìjíríà. Wọ́n ṣe ìdáwòrán fún àwọn afúnidì ọ̀sẹ̀ kan. Wọ́n fún àwọn afá kọ̀ọ̀kan ní Sira, a ní topic. Wọ́n fún mi náà ní topic. Wọ́n fún mi ní Sira. Tí mo wá kọ níjọ́ náà, mo fún ìbá yín sọ̀rọ̀ lẹ́nu. Ọ̀pọ̀lọpọ̀ àwọn afá ìjọ náà lọ́n bí mo tìmọ̀ wọn tí èdò ní táàsì sọ̀rọ̀ wá lẹ̀ mọ́ nígbàtí wà mí lálàáfíà 1 week program for ulama wọ́n á débẹ̀ láago mẹ́jọ àárọ̀ wọ́n kọ̀ láago márùn-ún rọ̀lẹ́ pẹ̀lú oríṣiríṣi ẹlòmíín sadis ẹlòmíín sefiki ẹlòmíín sakida ẹlòmíín sasakọfà gbẹ̀ntẹ́fẹ̀mí ni sira. Ìjọ́ti wá gbé ọ̀nà wá ní àmìyàtò sí ìrọ̀ pàtàkì kí a mọ̀ nípa ìgbésí ayé ẹni Muhammad sallallahu alaihi wasallam. Wọ́n lé ìsàlẹ̀ gáradù mi ń dirá sáti sí ìrọ̀tọ̀ nípa wíyá wà fi kí ìhà mujarrat alìwòkú alìwàkọ́ ìtàrí kí yẹn wàhálà sọ́rọ̀dìhà. ولكن ما ترك جملة من القصص والحداث ولكن شيء سردها ليس غرض من الدراسة نعم ليس غرضه
لذا قرد من دراسة السيرة النبوية وفكي أمجر الوقوف على وقوة تاريخية وانك كان سيئك بي انتان بي السيرة نيك بي كاكا مكبي إسال باي إسال إنك باي وبيانا بي إنك باي إنك باي لفا ياو سيكا سيلي باي بوسي سيمبري واني كراتم سردية أكن كابي أتان كنوفيل ete kawe mo kete ban ka nouvelle ye ka ma fin gbadu ni e ma e jo nouvelle oni ta na bi se pe ka ka ma e jo e lasan ta ba won ta won sele to sele ka ko jo walidha fala yambagi an atabra dirasata fiki sira nabawiya mi jo dirasata tarikhia on tori die a o gbodo ru wi pe ba se ma ka itan لاو في نانا بناسي مولو بيرارا تابي بوي بايا بيبا سمان كاي دانو لوري كاو يان لان لا كامارو بيرارا وان انما لغرد منها وان دي داف ما كوي نانا بي صلى الله عليه وسلم اي يتصور المسلم اكي كية الاسلامية في مجموعها متجسدا في آياته صلى الله عليه وسلم بعد أن فهمها مبادئ وقواعد وأحكام مجردا في الذهن وني سبا أبدوري بي مسلمين واجباتهم كايتا نبي يوم أريك بي إسلام وجلو إسلام تيا أبو بي جوبو سنو سيايا نبي تبلا بي بي لاتي بوا بوي our principle and fundamentals of Islam ati awon idajo orisirisi ere inu fun wa won tori pe itan anabi o na npe ni amalu tatibiki practical era lu kwani kere lato kedele theory ni sugbon itan anabi muhammad oni practical quran o wa gbeje e o ba practicalize al-Quran ngo ni o ti ri inda rasulillah le fi ri njo ti awon omo leyan anabi lo sile anabi sallallahu alaihi wasallam won lo ba iyawo e nile njo na lohun Aisha ni aba kile wa se o ona wa se wa di iwa anabi ngba to lon so pe wa innaka la la khulqun azim ani ra anabi re ni wa re daraju won jo tan ti wa gboro yen awa ni kan wa wa di kini wa anabi gan e gbe se ti mama wa fo ni oni kana khulquhu alquran kana khulquhu alquran oni wa re na la قل أتكرهون كما يأتين بني قد أفلى المؤمنون الذين في الصلاة خاشعون الذين أنهم أن لغوا مريدون تيدي آية ليكو كلا قل سيئو كلوا وما يبايني يوارن نسو بي بقون تلقان مواقبتا تبافي ما تماري إنو قسايا نبيلاتيني tori die ni okan nu awon ulama to nso nipa itan anabi o wa ni inadarisa lisirati rasul sallam yakfu wa la tatbiq al amal lil rasul oni eni keni to ba ka itan anabi muhammad ada oni yo ri pe yo ri practical islam la tara anabi واصحابه اتعموا مليه لأكامل الإسلام الذي تضمنت الآيات القرآنية والحديث النبوية الشريفة فيما جلد الآيات المختلفة قلني أتي بسايا ومليه تيان بالو قلني أقولك بو أما إداجوسي تيا رقواني سو تيا عديس يا نبي سوني باري قلني ميمو لوري ibi e ti ri ni sira nabi
onini ni agbegbe osirise awon ilana igbese aye o nbembe oro igbagbo o nbembe oro ijosin o nbembe oro iwa nbembe oro ofin nbembe ilana alera nbembe eto sunu owo o nbembe oro oselu gbogbo nkan صلى الله عليه وسلم او سورة مزمل يا ايها المزمل يا ايها المزمل قم الليل الا قم الليل الا قليلا نصفه نصفه او انقص منه قليلا أو زد عليه ورتل القرآن ترتيلا. أنا يا يوم زميل مو بيتو بدا صابومي كم لا إلا إلا قليلا. إن دالا رو في بوك بورو ما ينافلا أبي دي أبي نكوفي لا في ينافلا. نصفه أو انقص منه قليلا. بابا هو داو سمجي إلاجي في سون إلاجي كوفي كيرون بابا هو gbogbo oruko fi kirun die ni kokan yo le lai fi kirun auzir alayhi wa ratil alquran tartila ta ko joju la ji lo to bo wa fe kirun ina wa ratil alquran tartila makki alquani ni kike to ye qiraatan mujawwadan kike to mutajwidi dani la ورتل رتل يرتل ترتيلا جود يجود تجويدا احسن يحسن احسانا اتقن يتقن اتقانا كيكادادا كيكي غاندان ورو وا باسي في فوان النبي حسن كم هذا قيام الاول اري يديدي اكوكونو اكوكونو اوان اوان مسلمي وان ني مسلمي جدي ينقص أي نبي له قيامان له قيامان في حياته إذا لم يجي ينقص أي القيام الأول قيام الليل إذا دي أكوكو دي دي ورو إري أساني كم ليلة إلا قليلة كم إذا إري الأمر رباني نقص أي وادي دي omo le yen ko anu dide era ya tan wo yi e je so sira re fun yin olohun pa nbi nda so bo mi da so bo mi inu awon aya ti an ba nke ti an ba nka translation je n roju to en da so bo mi kin to da so bo mi inti se benu translation strong it abe ko ni ha sira la fi tu ngba na bi won lo maka won bi se bi gbogbo yen na ni o da gbogbo yen se ndagba o wa re pele aye oda ile aye se wa da ro bayi won ro dun pale aye ko re ni ka ba so to ma bere se sira nu won je n bo sa won je n se bi ka je n se gun awa ku ni maka awa lo se yi maka o kankan wa nbe nbe wọ́n pè ní jabalu hira jabalu hira mountain of hira òkè yẹn wá rè tí a bá gùn lókè oníwò ńlá tí a bá wá wà lórí òkè yẹn gbogbo mọ́kàlèyàn mọ́ rí anábẹ́ wá gùn òkè yẹn lọ gígùn lásán tó bá ń gùn lọ 30 minutes ni tó bá sọ̀kalẹ̀ 30 minutes alo àtàbọ̀ wọn náà wà àwọn apalẹ̀ gbóntọ́fẹ́ jẹ mọ́ gbóntọ́fẹ́ jẹ tó fẹ́ máa kó lọ sọ́hun àwọn àmì lọ́wọ́ à ń bẹ̀ àmì wà ń bẹ̀ ìjọ mẹ́wàá àmì wà ń bẹ̀ lógúnjọ́ àwọn àmì lọ́sùn kan ìyàwó rẹ̀ khadija máa ń lọ bẹ̀wò lẹ́ẹ̀kọ̀ọ̀kan yóò bẹ̀rẹ̀ pé sóúnjẹ́ kù ní àbọ̀tán kébù tún gbé mi wá ọ máa rún pé bílẹ̀ ayé sírí yóò dà rí ọlọ́run bílẹ̀ ayé yóò dà báyìí tí ó gbóhùn lé ayé sì wá dà báyìí ọkàn ìdíjọ kan ni lọ bá wà ń bẹ̀ lọ́sàn gangan
o kan reti gbogbo esokunkun ni gbogbo esokunkun biri nikan ba lo ba nbo girasama oni ya muhammad ikra re mama ka read oni mana be qari mana be qari mi o ma ka e de kekko ko mi ni gangan lo ba fa mara bai ikra ya muhammad mo na ka mana be qari ani mi o ma ka ngba de ka ikra ya muhammad mo ni ko ka fa qara muhammad اقرأ بسبك الذي قرأ باسم ربك الذي خلق منكو كبلو وكلو باي تودا بوبونكا خلق الانسان من علق وبا تودا مي دي لاتي نو ايجي اقرأ ربك الاكرم انكو كبا اوبا ري اوبا لاپالي الذي علم بالقلم وبا تو في ماما گگي علم الانسان ما لم يعلم تو في ماما ايدي ني تو ايدي ما تلي ايا مارون اكوكو تو كوسو كاليفانا بينو Fakora Muhammad sallallahu alaihi wasallam kine kan sole ni kine sole ambe sare la tori oke obele ni bi se egun kologun wona ma peru de ni ma sa lole en tan so yo mo goji odun no 40 years ni ma sa lole pelu ogun murtaji tumpa Zemiluni, Dathiruni, Zemiluni, Dathiruni, Zemiluni, Dathiruni. Eda sobo mi, eda sobo mi, eda sobo mi. Yawe na bada sobo. Ni wami tupi labi aso. Ama ayo jubai. Allah Akbar. Allah Akbar. Allah Akbar. Allah Akbar. Alwani ya ayuha muzammil. Ya ayuha muzammil. Yawe bada sobo mi. Kom! قم الليل إلا قليلا كما جيسو لورو نصفه أو انقص منه قليلا بطوبين كياما أكوكون كيامو كنو كيامو الأول كيامو الليل يوباني أكون لا في بيتي تا أكونو نو spiritual development أولون فكري ينبي spiritually o fe bayan soro olohun o wa gbe kuru fu bayan soro olohun lo ma nbe njo loju awon makekeke je awon kankan ni njo on ta awon sherif de de an sherif yo baya oso yo baya je yo baya oluru ni gbolu oyo ati bo lohun gbo o ko se to le ran wa ati bo lohun duro Oka ko le ran wa ah aburo kanu family aba kon din ti won jule oka Allah akbar o dile ko so won mo n to se le kan wu ni lawon ore wa ni bi a lo ni ti junior kan won se wa won ye ki ti o fun lero e ti o fun lero e tori ko ron fo ni soro nilu ibadan okan awon ore wa npe ni mikai ti jani ko ni abi kini je rabu jana ni iki je avisak o wa muru ko ni se na awon ore wa ni ti awon afa ti ko are ko ba se sin tolohun ni bi ide arere wa to mo badan abo mo be bi ti ati awon ile won ti pade awon ilegun na lo gba bere si lu won ni onde ko se kan kan se nta to n gode te ba lo won bayi to wa lele to lule to wa lele to lule to ba lele to lule kabirullah to pe qiyam al awwal ti duro qiyam al awwal se gene al qiyam al thani ya ayyuha mudaththir يا أيها المدثر قم قم فأنذر وربك فكبر وثيابك فطهر والرجس فاهجر ولا تمنن تستكثر ولربك فاصبر قيام إليك جنو القيام بالدعوة القيام بالدعوة إدلاتك بيان
ìdílé kejì nu ngọ bá dá tó tún rẹ sítan ó sì sí kíni dé má pè káàkiri má sí kílọ ó wá kọ ní àmọ jẹmu kìlọ tí ó se hádà kìyà má ilà bódà lukúlì mùsùlùm tí má jẹmu sùnmù gidi nu tàná bì kìyà méjèèjì ó dúró ewu kìyà má kọkọ. Kìyàmù lẹ́yìn. Òun kìyàmù ẹlẹ́kejì. Kìyàmù dáhàwá ti lọ́lá. Kìyàmù alákọ̀ọ́kọ́ yẹn inú ngbà tí Aisha wa ń sọ fún wa. Ó ní ànábì Muhammad. Pẹ̀lú àwọn sọ̀hábà wọ́n dìde tí wọ́n yẹn náà fìlà fòdìdì ọdún kan. Ọdún kan. Ọdún mélòó. Ọdún kan. Ní ànábì tìrẹ̀ ni wọn bílẹ̀ bá ti sú wọn bẹ̀rẹ̀ náà fìlà. For 1 year, some will come and say, "Oyo nu." Kapu e jo ba ma wa se ale koyio. Anya na filo do kau. Oma kwe nga ba esile melo ale kose keni. Ni ba wa se kia mo do kau. Tuti mara. Kose keni. Tuti mara. Olúwa dẹ̀ fún ọ láyà 20 ọgbọ́ lónìí. Inna rabbaka ya'lam annaka taqumu adna min thuluthi al-layli wa nisfahu wa thuluthahu wa ta'ifatun min alladhina ma'ak. Tumbe olúwa inna rabbaka olúwa ọba rẹ tó pọ̀ lásẹ̀. Inna rabbaka ya'lam. O mọ. Annaka taqumu adna min thuluthi al-layli. O ma dide loru to pe o da oru si meta ida meji inu da meta 2 over 3 lo nlo. What is fun? Gba mi nbe one half lo nlo. Wa thuluthan. Gba bo wa re tanyanya elo 1/3 oru nisin. Mo ki bi nwole ni 20 minutes to 7 fapare. Asuba si nwole bi 25 after 5. How many hours? Lo wa nbe. No? 11 hours. Tabawa da 11 hours si meji. How many hours? 5.5 hours. Nisifunu. Wakati melu makata mara tabo. Lorukan. Taba da si meta. Melo ni oje 10.5 hours abi olukere ju sibe lo se ki amule e dan loni la aina sira aina sunna abi awalni muslimi awalalu sunna awralu sunna arsuno le olohun wa da lori anabi wa to ifatun. Wàtọ́ìfàtún mìíràn láti ní a máa kí. Ìwọ́n ni kẹ́kọ́ ló ń dá ṣe o, àbájẹ́ wà pẹ̀lú ẹ. Àwọn jẹ́ wà pẹ̀lú ẹ náà ń ṣe bẹ́ẹ̀ pẹ̀lú ẹ. Ìwọ́n ni kẹ́kọ́ o. Wàláhù yóò kọ́ dírú lẹ́yìnlẹ́ wa náà. Ọlọ́run mo sì mọ̀ pé ooru yóò rí bákan náà. Ìgbà mi ò ru agùn, ìgbà mi ò ru akúrú. Kó gùn kó kúrú òun ló ń ṣe. Bó bá kúrú ẹ̀ ń bá lò náà ni. Bó gùn ẹ̀ ń bá lò náà ni. Lọ sọ pé irú àsìkò tá a wà yìí. Inú síra inú súnà kódò ládìs tó ló máa gùn orúkún ní ìsẹ̀sán kéré nǹkan méjì láti kí mùsùlùmí sí lásìkò kó gbá àwẹ̀ torí pé ọ̀sán síkẹ́ ni kò yẹn fìlà lóru torí pé orúkún síkẹ́ ni orúkún. Inú àsìkò táwọn ẹ̀dùn gbá ní ìsìn tó bá ti ká ilá ìlànà kásìkò ní ìsìn kí ló kù. Ọlọ́run wa dájú mẹ́yẹn. Àlìmọ̀ alẹ́ ń tó sùúrù fàtàbà àlẹ́yìnkùn. Ó lọ mọ̀ pé ẹ lè máa bá lọ báyìí lọ láéláé yóò rẹ̀ yín. Ìgbà yóò lè kákẹ́ mọ́ bá lọ báwọn. Ọdún kan tẹ́ ti lò ti tó. Èyí tó kù mo yá fi fún yín. Irú tẹ́ ẹ ṣe lọ yẹn ti tó. Wọ́n ti gba tírénì ọdún kan. 1 hour training. 1 year training. Fọkànlá òun máa tayà sọ́rọ̀ mi náà rí kúrò àá. Mọ́tò ti bẹ́ẹ̀ o. Ẹ gbọ́ pàlùkọ́ ní ti o.
adi se odun kan ko sise ma la Allah ito ba ro yin lorun o ti mo ti de fun yin ito ba ro kaluku yin lorun ni ko ke ko se half night half kini kan na ito ba ro kaluku lorun ni ko ke na علم أن سيكون منكم مرضى. إنه ده يمكن سلف وين يبقى ماما كون بنو يدو جا لايسن. إيه قو. ما لايسن مرضى. مريض ده يوكان باتي بو. بدي مرضى. إيه مريض ده يوكانو. مريض ده يمدي مرضى. أما لايسن ما كون بنو أما لايسن. توري دي مفيد دفوني. وآخرون يضربون في الأرض. أمي توان بنو يي. أونيسو ونوا. يضربون وان لولا وكذورا بان لولا يسافرون يو. وتبقى يضربون في هذه وان لولا تاكلين. الله أكبر. إيه. وان سول سولني وان. يبتغون من فضل الله. شو هو ده لو بكاكلين. وقرأوا ما تيسر منه. وآخرون يقاتلون في سبيل الله. كابوين دو كابوني بيمبي. O tu wan be ninu won awon jagun jagun awon olo awon jagun jagun soja of Islam ame lonu meta alaisan onisowo jagun jagun awon nkan ti eje ke yan se ki amule linu a wa lori rajo soja ore mi o wallahi o ta so ore wa jasun ni abe ko ni o ti suwu suwu ti de o ti kawo kawo wa le o ti re mi e je nsun Allah akbar tabi jagun jagun olohun wa bu won ko se kini won to wi faqara'u ma tayassara min alaisan o yana fila onisowo o yana fila jagun o yana fila to ba ro ilorun ba gbe eyan ba ma saraka mejo te ba ja alaisan ko so di meji ngba ta so gbala kaye eko olodun tin ko wanu onisowo ni e wa ha raka mejo lo ma yan tele yan meji oru o gboro bo mo lo dagu dagu ni raka mejo lo ma yan tele yan meji kese nkan re ko ru bo mo yan lo awon so sa ju turu kan baba won lo won mo banu je ni ti le su ah amiss owu ana muhammad o ti o ba di data gbeyin oru ta le tu sibi lati bi ago meta bo sesin sasunba o ni olodun bo so kale sanma to bi o wa lohun wa sanma le aye ani si o se nti o wa forijin forijin ko se nti wa nkan lodo mero kin fun ni eh le ni ko wa nigba to lo npin ebun nigba to lo se kini ta lo npere npere npo lo wa su eh siran ituma sura mo tu fa yen so mo boye bi o ba ma sira yo le tu wona wo yoro to tin ka se bo se ye enu bó ṣe rírò síra ni ó tu ìdí kan tá a fi ń kọ́ mọ̀ gbà síra nù wọ́n tó wọ̀ alámúná ṣọ̀ráhá láka alámúná ṣọ̀ráhá láka sọ̀rọ̀ iraq àbí kìí sípọ́ lọ́run ló sì gbáyà rẹ ni sípáyà gbára rẹ ànábì wọ́n wà dáná ńkọ̀ wọ́n dáná ń ga wíṣọ́ iraq tó sì mú ẹrù kejì mbẹ lórí ọmọkú mbẹ alladi an kodo zahorak eru to de to ti e male ti ojo le to rin e male sin o si ba gbe fu ye rafa'na laka dhikrak o si gbe oruko re ga fa inna ma'al usri yusra o be pelu inira irorun inna ma'al usri yusra ti ma tele nana ni irorun fa ida faragta fansab to ba pari iṣẹ rẹ ilá rọbí kẹfàrọ rọbí bákan náà dọlọ báyìí nígbàsó yíkó kúrò lọ èyí ó lé màtúmọ rẹ tí èyí ọba máa síra ó sì máa gbìyànjú láti pa ayé agbára kí n tó máa sùpàyà
o tu ogiri ni imam khazin ndezul khazin oni aya ye lo so amaliyatu jarahiyan li muhammadin sallallahu alaihi wasallam isabe den se fanabi ki mo so fun isabe ti mo se fun anabi njo ti o ti si doctor laye njo ti won ti won ti mo bi an se la yan won la anabi yenan pe ni hadithatu shakki sadr muhammadin sasa isele li lagbaya anabi hadithatu shakki sadr muhammadin sallallahu alaihi wasallam yan lagbaya re bai ngba to di omo odun merin o wa lodo mama kan tan pe ni halima tin sere kaaki pelu awon omode kekeke won wa ri awon agbalagba meji kan ti an wo sun fun ti an ga ni wa ka won me tin sere okan wa ni ahuwa sore ini ni huwa onani ni ba se ki ni ba feye lele ni ba la bi se la won yoku ti pariwo lole ye won ti gbe mama o won gbe won ti pa o ni halima sare jade nule atoko e abukabasha omo je bise alodo ngba won de be won be ni kankan won bi anabi le kilo sele won sala e fun bayi ah omo ile omo imo ni jada pada sodo ya re o nto ma anabi ko lodo halima ni olo wan so pe alam nashrah laka sadrak sawa ko la lagbaya re wa wada'na anka wuzrak gbogbo idoti ti eje eyan ori t'olorun ba se amuku alladhi anqadha dhahrak to de male bayi ti oni je ori t'olorun se amuku wa rafa'na laka o tu bena baba wa muhammad ghazali rahimahullah inu fiki sira o wa mu hadith anas ibn malik wa ben sahih muslim al malik inu ato ba nabi lo ni omo odo anabi ni odun mewa lo pelu anabi sallallahu alaihi wasallam oni o la afani ati rigba ya anabi okun abi owu ti an fi ran o nbe laya re o jan fi ran igba ya yen o nbe ni aya re ape meme so muslim bi an ba si se abe tan ki won se ora jibril ati mikael wa si se abe won wa lagba ya anabi gbogbo odo ti an fi mo roro kuro ti ese vije se te ti ase ma ko won kokumbe how okan di mimo baba ghazali muhammad ghazali ninjo anabi wa tun se sawari miraj won tun se be fun o je meji o wa ni kilo fa oni olorun ba nre fun se to fi se oni la nbi gun sama lo o le ri pe eyan la san lo gun sama lo ni ara operation ta ti se lo je sama osegun ngba ti ani al-burak fe gbe pe al-burak ba nbe ba wo ran de ni obede se yan le gbe yan lasan ko ma da kusun ye lai ini ta me marin lo su kan atabo laarin oru orin o to gun sama lo to pada si maka mo pe gazali ni eru pe yan lasan ni ise abejan ti se fun timbo so mo gbadam na shara ise abe won bi se sira ni ojo mo sira ni ojo mo eh won lo london anabi nu e ma ba se mo tuko se london nu o fu ni rose lo to se nu pe se aye pe ati fo e mo ina fi tu si dunu e ri pe oro sira nkan la ni pese ma rinu wadduha wallayli idha saja ma waddaka rabbuka wa ma qala wa lal akhiratu khairun laka min al-ula wa la sawfa yu'tika rabbuka fatarda
ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث. أميتونو سيرا أميتونو سيرا أميتونو إتاميتونو والضحى والضحى أرم في يالي تابورا والليل إذا سجى وتبورا بلورو باسوكو كبيري بيري ما ودعك ربك وما قلى ọlọrun ba re ope ti ko korira re do nbe ye ọlọrun se kini ọlọrun ope ti ko si korira re igba to ọlọrun ba ran jibrilus la kokko to sele ti sele sele tan ọlọrun fi wa aye to anabi lenu wo o se kini o fi wa aye to lenu wo o fun ni mo o nu ni mo o wa fe wo pe se n te anu mo yi si o mo yi mo ya do mo yi mo yi biro ba wa mo biro se kini wa mo na pe ni fatara asigo ti anabi o ri jibrilu mo o ti awon yen tin ri pe tin mo wo ka le iyawo abulabi mu jemil wa lo ba ya muhammad ma ja ile ka se tonu isu e ti ma be soro wa mo ara kaka o ti pe ti ko tan die o tu wi don wi olorun ni ba soro olorun ba soro olorun ba soro mm you need to be soro allah and one dam and be wa lo bi oke agun an so kale a wo oke a wo bi a si gbogbo e ko re nikan lo ni wadduha wadduha wal layli idha saja ma wadaka rabbuka wa ma qala ọlọrun be pe ti kokorira re walal akhiratu khayrun laka min al ula eto nbo inu gbese aye re o daju to ti lo lo wa aye to npada bo losirisi eti won gbo tele won tun gbo wala safa yutika rabbuka fatarda awon gbo asentinu ro dun si awon kan ti o dun menu dun menu dun menu an bo ase fun elore alam yajidika yatiman fa'awa abi wa ti ko olohun ba ori e lo mu urukan ngba baba re ti ngba ti won bi e baba re o si laye omo urukan ni e mi ta bi ti ori baba e sojuri ni baba omo onu omo baba e ayi wa mo baba e mo ayi mo baba e ko pe omo de ni re Allahu Akbar ah omo urukan ni e gbogbo eto o mo pe ijo mo urukan san do lori iburu itana mi ja mo be ko ni baba o so do lori iburu laye atorun ko gogo mo je yan ngbọ lo ma ti duro ti olohun to pita nabi fun omo urukan ni e omo urukan se re lodo omo edeyan en ti ese yan rara ni ko le sori re won mo wo anu ni sugbọ lo fi ita nabi ha pe omo urukan ma se kini omo sori re ngba ti mayatullah ba ti wa bi be po lo ba ti wa pelu yan na ọjọ́lẹ́kọ́ tó lẹ́hún fàdá. a rí pé pọ́ sọnù àfọ̀nà mẹ́ lọ́dọ̀ àwọn olùdámà wọ́n tó sí méjì ètò kan ní pé nígbà tí ń wá ìlànà ọlọ́run tí ń káàkiri tí ń gòkè sọ̀rọ̀ pé kò tí ma bí jẹ́ lọ àwọn ọlọ́run tó ẹ sọ́nà àwọn kan ní rárá a gbọdọ lẹ ọna sisọnu ma na bi rara sisọnu ru yin agbọ lẹ ma na bi oni pe o tẹle onku rẹ jade nilu maka won jade lo omode ni o wa sọnu won ari ma o si re wa maka fara re lọna ti je omode se ma ni ta mo wa ki fura re wona ni yelo mu e to munu a ba ti ba je won ni to munu ọmọ náà bàbá mọ̀mọ́ jáde kódà ń kóru ní ọba mọ̀mọ́ lọ síbi kan ní ọgbọ́n mọ̀gbọ́n ọba gbé tó bá sọnù yóò mọ̀ ní káàkiri ṣùgbọ́n jọ́nà lọ́hùn anábìnrin dín mọ́ka padà fúnra rẹ̀.
وَوَجَدَكَ عَائِلًا فَأَغْنَى أري الله إني أو ني يا بابا كو نغبا تي مو تي بي او وا نويو اودو مو اودو مفا يا كو ان تي وا ما تي دو وا تو كو بابا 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 ابلو تو لي او تو غبا سودو اودو مو اودو ميجو يان نا كو mo wa fi ti on ko e abu tole abu tole bi sire obi mo to po alai nini so won to ti be ai ni na la bi pade onisowo pe mama wa khadija to wa fe nigba to wa fe adija tan olohun wa fi owo adija ran lowo eri alai ni ni ani o fe lowo lobirin ki wa tun lowo blue ti ma sako si oko e so gba gbe pe emi mo na wo ojo ni ebi an pe iboko ni apeyin se ke so ko ni to se boko ni apeyin oko eni odi jero de la tala ni a lo pe njo kan ti Aisha to fe ri binu anabi ngba na be ba soro titi anabi ne Khadija adi o si laye mo Aisha se re jowu jo ni o tun jowu oku oni kini be lara Khadija ina gbogbo Khadija Khadija se mo pe obirin le o Aisha ire o omo odun mesan lo wa tan bi fe o anabi si wa ni omo odun manu de le a logota anwa ni 53 abi 55 in lo fe Aisha eyin e wa wo bikiru mi fe omo odun mesan nisin ko mo adan da para ru yenun le so gbo yawo ni ya bi yawo se ri nanu afso jo kan o mo ru wa so pe afso o mo gbo pe e ma yan anabi lodi o ni kan iboko wa ni oko wa ni na ki lo le nbe o ni ko da nbe nbe yo salama sama la ro ba won ni dalehun o mo bayi ni salama aleku ya afsa o mo bayi ni o lo si yan lodi ti le o fe su ani afso ki lo do yan bi lodi a o lo ko wa ni a mo le je beru oni ki la fe beru la re o wa ni se wo do ma ye gba si yawo e orin kan la ko de kana la ko fi rasulillahi uswatun hasana na shabani o sa mo so Khadija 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 kini be la Khadija na e ba bu lo fe ha emi to se pe wo lo jabale di mi se a le fi amuku osan we o so dan se ka ah Aisha ni la join o ton dan ro ewo ma oju ana bi yi pada o ni omo Khadija tan so ni nigba ti gbogbo aye ti won pa mi ti o lo gba mi gbo omo Khadija ni nigba gbogbo aye ko oro won le oro re lo fi ran mi lowo njona lohun gbogbo njona lohun ti bi ma gbeyin to bi o ni gbogbo omo ti mo bi pata ara Khadija lo ti wa ngba ti ane be kale tan Aisha lati jo yen lati jo yen lati jo yen won o soro be ma pe eh no go ira ni bi o eh oni وَجَدَكَ عَائِلًا فَأَغْنَى وَجَدَكَ عَائِلًا فَأَغْنَى وَلَا لَيْنِ ọrọ e loro ọrọ akoko ni pe o gbe yawo to lowo ti e o si ko si lodo pe ma won ni ko ma control e lo en yawo wa sibe le ri sibe le ri baba yawo ga won ni gbagbe pa yawo ma se gbagbe pe ni on the 10 o ma nko ni e di dagbada o se o pinjo ni e ni o da fi ra eran 5000 eni ya yin ta lo jeran won yo si wa lorun ni orun ba ni so mo lesan daada amen tori die e konu anabi ati yawo e n bara wa lo dada kò sí
an sunu lo anabi no na yawo e ko na khadija ko si bu to ba kon kan be nisin won jo joko pelu yawo ni jo gba ko ti oya ma bu mi so won jo ma ta kuro so ori okun iburu ni okun kini okun iburu ni o ntiye ko ba kan mu fa'ammar yatima fala taqhar yin e ko to di be yen nigba to tun wa ya olowo a gbe awon olowo ti anabi eri olowo kini olowo tun gbe awon olowo ti anabi abubakar usman ibn anfani abraham ibn auf tola ibn ubaydullah abu darda awon ti mo nso fun awon olowo musliminu tola ibn ubaydullah awon ye fi owo dara nu islam oju ti awon olowo muslim ode oni awon ti anabi tolo ba fi kenu tolo pe wa jadaka ahila fa aguna olon ko awon olowo ti won na owo te fi ra aljanna ku abakir nijo ti abakir gba islam owo to wa lo ren cash o je 40,000 dirham le ni o billion ni o te ma to pe owo to do ni ni billion ni o wa na lori dawa lori gbigba na billion na le lori ibi ti ko bere owo ni na gba fe travel lati makka lo si madina nkan ago ti a fe gun ti a fe gun lo o lora bisi wọn náwó fana binu ìkọba mbẹkúta ti kọ bẹrẹ gbogbo àwọn ẹrú tí wọn fi yàjẹ lókùnrin lóbìnrin tí wọn gbé yàjẹ lágbájá wọn lówó rẹ abákì ọ lọ bá olówó ẹ ní ìlú lọ fẹ ta kò ní ná ó jọkàn bàbá yẹn pè bàbá yẹn pè bàbá ti bàṣẹ láwọn boko hafa ó lè rí èrè wo lọ fẹ rí ibi tó ń rí tó ń ṣe yìí ó ní mo fẹ rí àlìjáná mi ni. Lẹ́gbọ́njọ́ kan Bilal ń sọ ó ní ana mina sanati Abubakar ana mina sanati Abubakar èmi tẹ́ ń wo tó bá dá lè kíámà inú dáadáa Abubakar mo wà inú dáadáa Abubakar mo wà lálẹ́ kíámà ẹ̀sìn wo Bilal alhabashi rọ́dí aláàtàlá ni ó wá di pé wọ́n á lọ sí ìjírá ọlọ́ra ọlọ́ra tí ó fi rìnrìn àjò mo wá dé lùmọ̀dínà àyè tí a wá rí tí a fi bí kọmọsáláàsì wọ́n ní àwọn ọmọ òrùka méjì ni wọ́n ní ọ̀nkù wọn bẹ pẹ̀lú wọn wọn lọ bá àwọn ọmọ ẹ̀sọ́ ọmọ náà ti dàgbà wọ́n ní anábì fẹ́ fi bí kọmọsáláàsì ọ̀nkù wa bá àwọn ọmọ ẹ̀sọ́ wọn náà yọ̀ǹda wọ́n sọ anabi anabi muhammad ó ní mi ò fẹ́ ilé ọ̀fẹ́ mi ò sí kíni mi ò fẹ́ ilé ọ̀fẹ́ fún mọ́ṣáláṣí mọ́ṣáláṣí ẹ̀kọ́ kanu ẹ̀kọ́ kanu ó ní kí wọ́n lọ wá àwọn válù àwa kí wọ́n válù ẹ̀ lóló tó wọ́n sì lọ wọ́n válù àwa válù lẹ̀yẹ ó tó yẹ báyìí anabi wa wà bákan báyìí bákan ní iye tí wọ́n lọ tó yẹ náà ló kù yìí tí a ló tó yẹn náà ló kí ni o sì kó lẹ̀ masalasi anabi ta n lọ yẹn ilẹ̀ àkọ́kọ́ ta lọ́ra ìwà gbalára yẹn náà dè ní yóò gba dáàlì kí àwọn nígbàtí alhaji abaja yóò tàbí shiv a ní ẹyin mùsùlùmí mo fún yín nílẹ̀ yìí ẹ̀fẹ́ kọ́mọ́tálásí kò níwèé kola agreement àṣẹ́fù lọ́nlọ́n nígbà wá yá àwọn alájà wa kó ṣèfò kú àwọn ọmọ ẹni masáàsì yẹn ìpapọ̀ ẹ̀ta àwọn sákàkiri àwọn ọmọ ẹja lọ́ba hausa ṣàfihàn ṣé abdulrahman nkọ́ àwọn sí ayọ̀ nkọ́ àwọn kéde kan nkọ́ wáyé salamu alaykum wọ́n ìròyìn ìyá kan alájà ni wọ́n fọ masáàsì ọdún kẹẹ̀ẹ́dógún re àwọn ọmọ ẹ̀ka wá rè wọ́n dé láti lóyìnbó ìwé dà kò síwè sáájú anábì mbẹ
nabi kwa leko to e pe ana ba gbale ofe ni an manafiki won lo so ma mi pe e pe ko gbo mi sase e pe ko gbo mi sase lati e ko pale mo an lo fe lo yen wa fi han pe gbogbo egbe islam bo dan ko ra wa ki te ba ti ni center e ba ti ni joko e ti raye wa bi ma bi wa asin ba ti le ju won se kini won le ni ro ma fe pari sura yen pe fa ammal yakima fala taqhar ira nabi to ba wa ro mo urukan mo foju re na re to pe won na ti jo mo urukan ri ran ti kikoro jo mo urukan tori die omo urukan ba wa be mo foju re na re وأما السائل فلا تنهار وبا واجا الاغبي تو با وا ب ما لي دانو بو با تي لو لو سو بالي بالي فون وان سي كو علي كوكان لودو هاوسا الا با موسى ابي كو ني او اولو سي دادا مي في او ري بي تي تورورو مي جو بي تي ما واي دو واي لو كي اسبي لا اي وني اي جاغبي ما الاغبي اسي كيني ايجادو ما لاغبي بو باتيني سي بيله بيله قول معروف خير من صدقه يتبع الله اولو لورو دادا اولو جو سراتا سي تا وافي كو با كو غورو تيلو اولو ما بارا بي واما بنعمه ربك فحدث اولو سوما اوري تا سي فوري انا محمد اوبو في صرف راي اما فاني idhar li ginna min ash-shukr kiya fi wuri tolo o ba se fun won inu opedu folon ni lesi ti gberaga ah emi olo ma kemi o olo se ke bai fun mi o dupe folon ti ti gberaga islam o tako olo lo so wan gbe wa ma bi ni mat rabbika fa hadith idi akoko nu ta fi ma mo nipa itan nabi yóò jẹ ká mọ oríṣiríṣi àwọn àyà àtàwọn àdìs tó ní ìbàdàn pẹ̀lú ìgbésẹ̀ ayé ààrẹ muhammad yóò jẹ ká mọ bóòlù sí practicalize àwọn nǹkan wọ̀nyí àtàwọn ọmọlẹ́yìn rẹ̀ ìyẹn ni ìdí àkọ́kọ́ inú àwọn àdí tí a máa ń torí ẹ̀ mọ́ ìtàn ànábì ọwọ́ ẹ̀ka mọ́ta bẹ́ẹ̀ ẹ̀ka mọ́ta ìdí kanu ah idipo eyo kan mo ko fe so fun be lo ninu e mo pe sin wa ye sesin kekere ye sesin ma kan gbogbo ta wa so fun yin yi e le ba pade nbe kan e gba to di pe awon afa ade ti an gbe usulu mi de lati ma ko sira tan pe ni fiqh usira understanding of sira o ya to sira lasan understanding of sira na pe fiqh usira agboye sira agboye ta nabi muhammad sallallahu alaihi wasallam kega isire zenda ma kan bi atan kanove no ne so pe waqafatum tarbawiyatum ma'siratin nabawiyatin sharifa waqafatun tarbawiyatun ma'siratin nabawiyatin asharifa iwusira nabi ni agbegbe ilana ireni fun esin tori die biti ado sini asale ire abelon balikola aden to soro aden to gbo lada ka so lada ka gbo olon ma nwa lada na olon wa se ni yi pada re fun wa an be ni olon okunrin wo obirin wa omade wa agbalagba wa mo se se yi pada re fun wa olon mo yi ti ni agbodanu de ko si wa lanfan laye atorun akole kole hadha astaghfirullah wa lakum wa lisal muslimin kulli dhanbi wa khatiya سبحانك اللهم وبحمدك اشهد ان لا اله الا انت استغفرك واتوب اليك سبحان ربك رب العزه عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين الله اكبر هو الله الذي لا اله الا هو الرحمن الرحيم الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر
الخالق البارئ المصور الغفار القهار الوهاب الرزاق الفتاح العليم القابض الباسط الخافض الرافع المعز المذل السميع البصير الحكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير الحفيظ المقيم